Ikú Baba Suwe ò ní jẹ́ tẹ̀lé tẹ̀lé lágbá Ọlọ́run.
Chairman is Sunshine Photo and Video Production. Mo baba tun de omi dinna ti a mo si baba Suwe ni aye Apa Road. O de je eyan to dara si mi. O ni fe mi pupo, ajo ni fe ara wa. Mi o le salai mama pe won gba mi lori phone. O dun mi lona ton gba ku yi. O dun mi tori mo ta won titi mo ta won de laje. Ton ba need won ni laje Londo State lori omi ajo nlo ni. Ogo ni Fọlọ́run. Wi pe Oluwa feju wa lo. Mo de fi gbogbo akoko yi ki gbogbo awon ebi atawa fans baba Suwe kakiri all over the world. Pe Olorun atubo fun won ni isimi to pe ju taye yi lo. Oruko temi ni Evangelist Esther Oluwayemi. Gbogbo eyan pe mi Mama Queen. Mo je ikan lara awon baba Suwe kakos. Gege bi osere oga wa na lo je tori pe odo won la tin na nsise ta wa na nje won de to wa sona wa dupe lowo Olorun pe won ti fi ku sagba gbogbo wa ko Olorun ba wa te won si afefe re a dupe lowo Olorun fun pe iwa won da si wa aba ti ejo wa nka ko si bayi awada ni ajo ma nsa wada ni ṣugbọn a le bo Olorun binu nitori pe Olorun fe won ju wa lo a feran won ṣugbọn Olorun fe won ju wa lo ko mi ni mo dupe sopitan baba Suwe je eyan baba dada si mi igba ti mo se igbeyawo o se gudugudu meje o fun mi ni owo igba ti mo tu bimo mo tu gbomo wa sinu le mi bayi o tu fun mi ni check o ni ki lo gba owo baba dada ni baba Suwe si mi ni o ko fi oro mo fabure to ba ni ko mo fabure ah iwo ni o ma fowo ko wa mora o ma fun wa ni kan to ni baba Suwe iwaju to fi sile ko ni baje eyin to fi sile ko ni daru so gba ti mo gbo iku won lana o je edun kan fun mi nitori won ni iwa to dara pupo si wa ninu ile wa so Olorun ko ba mi gbe won si afefe re ki ojo ko dinan sira agboro Olorun ko Olorun ma se ni tele tele gbogbo awon ebi to fi sile na ko Olorun ma se ni tele tele o ko ojo ko dinan sira o ati gbogbo awon elere won na Olorun ko fi ala si won laarin ko ojo ko dinan si won ah mi ti e mo nkan ti mo le so nipa won because ton ba leyan da ton ba leyan sun baba Suwe ni ke ma ki baba Suwe ma soro kokan duro si waju yin e kan ma bere si bu serin ni because won je nkan to e pon lawyer ya won ko mode mo ra won ko agba mo ra won de nse egbe pupo pupo to da ni o ko ebi mo ra o de ka won ara dugbo ko won mo ra o de se sin Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba loti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alarinrin eto odo wa lo sodo si